أوصيكم بعد نفسي بتقوى الله عز وجل. يقول الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، ما زلنا في الشهر المبارك، شهر مخصوص بعبادة مخصوصة، إنه لشهر العبادة. أقول فولو وبا أن يولو وبا لكيولا fún gbogbo orí tí ó ṣe fún ẹni kọ̀ọ̀kan wa, orí tó hàn àti tí ó pamọ́, adúpẹ́ rẹ̀ fún ọba wa. A jẹ́rìí wípé ọba yìí nìkan ṣoṣo ni ọba tó tó sìn. A jẹ́rìí wípé lẹ́yìn Allah subhanahu wa ta'ala kò tó sí nǹkan máa lẹ́yìn tó lẹ́tọ̀ọ́ síjọsìn. Gbogbo táwọn èèyàn ń sìn lẹ́yìn Ọlọ́run ọba dánidáni, ọba dániwáyé, wọn lẹ́tọ̀ọ́ síjọsìn o. Ẹnìkan ṣoṣo ẹni tó lẹ́tọ̀ọ́ síjọsìn òun náà ni Allah. Àwọn jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run Annabi Muhammadu sallallahu alayhi wa alihi wa sallama, àjẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúsìn Ọlọ́run ni. Ọlọ́run rán Annabi Muhammadu sallallahu alayhi wa sallama níṣẹ́ wípé kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo ọ̀pọ̀láyé. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá, bẹ̀rù Ọlọ́run lọ́wọ́ ìmì àti ẹ̀yin tí a jọ ń gbọ́ra wa ní dédé àkókò yìí. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, ọni mo pẹ̀yìn tí ẹjọ́ olùgbàgbọ́ òdodo, ọni ittaqullaha haqqa tuqatihi, ọba yìí ní ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ. Wala tamutunna illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ kú àyàfi kí ẹ kú ní mùsùlùmí. Lèmi àti ẹ̀yà fi máa bẹ lọ́wọ́ ọba lẹ́kẹ́ ọlá nítorí pé alágbára kankan. Ogun àdánwò tí máa ń dé bẹ̀rù láyé, ogun tí ń jẹ́ àmìmò tí máa ń kọlu ẹ̀dá láyé tí ó fi fẹ̀sùn mí wẹ́lọ́. Ọlọ́dúnrún kò má jẹ́ kó tọ́ sí ni àti ẹ̀yin tọmọtọmọ, tẹbí tará àti ọ̀rẹ́. Ìsìláàmù tá ń ṣe yìí, ọlọ́dúnrún kò jẹ́ ká tọ́ sórí gbọ́dọ̀ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ibadallah, ẹ̀yin tẹ̀jẹ́rú sí Ọlọ́run bá lẹ́kẹ́ ọlá. Inna ma zilna fi shahri al-mubarak. Àwọn tí wá àti kúrò nínú oṣù alápọ̀nlé, oṣù alálùbáríkà. Níṣẹ́ la tó kó nínú oṣù kan lẹ́yìn tó ṣe wípé ìbùkún bẹ nínú oṣù náà. Nous sommes toujours dans le mois béni, le mois sacré, le mois de Ramadan. Ceci constitue une grâce immense de la part de notre Seigneur subhanahu wa ta'ala de nous avoir accordé longue vie jusqu'à ce moment-là. Alhamdulillah, nous sommes toujours dans cette période-là. Nous sommes toujours dans une période remplie de bénédictions, une période remplie de récompenses. Qu'Allah subhanahu wa ta'ala nous compte parmi ceux-là qui vont réussir réellement dans ce mois-là. Shahrun makhsusin bi'ibadatin, shahrin makhsusin bi'ibadatin makhsusatin. Aṣẹ́kù nínú oṣù kan lẹ́yìn tó ṣe wípé Ọlọ́run ṣe oṣù náà lẹ́ṣà pẹ̀lú iṣẹ́ kan tó ṣe wípé iṣẹ́ ìjọsìn ẹ̀ṣà ni. Iṣẹ́ ìbádà tí ń bẹ ní Ramadan, òun náà ni as-siyam. Oṣù kan ni tó gbajúmọ̀ pẹ̀lú tí ń jẹ́ siyam, pẹ̀lú tí ń jẹ́ ààwẹ̀. Ọlọ́run bá lẹ́kọ̀ọ́ lọ́dún ṣe bẹ́ẹ̀. Innahu la shahrul ibada. Lódodo oṣù Ramadan dájúdájú oṣù ìjọsìn ni. Le mois de Ramadan est un mois d'adoration qu'Allah subhanahu wa ta'ala accepte de tous. Qu'Allah wa níjọsìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ibadallah, فلماذا نعبد الله عز وجل؟ Il est important que nous nous posions une question d'une grande importance. La question consiste à savoir
quelle est la raison pour laquelle on adore notre Seigneur subhanahu wa ta'ala. Nous sommes dans le mois d'adoration, le mois de Ramadan, le mois durant lequel la majorité de la communauté de Mohammed sallallahu alayhi wa sallam s'empresse à de différentes sortes d'adoration. Nous remarquons beaucoup de frères et sœurs en islam qui ont dévoué la majorité de leur temps aux actes d'adoration, principalement au jeûne. Ils jeûnent le jour et ils prient la nuit. Ayakabirawale ibere kanyama ibere yen labara ibere yen tobigan pataki púpọ̀. Ibere náà ni wípé limadha na'budu Allaha azza wa jalla. Kíni tó dé tàbí sílọ́wọ́ ọba lẹ́kẹ́ ọlá? Kí ló dé tàbí gbààwẹ̀ Ramadan? Kíni tó dé tàbí kírun? Kí ló dé tàbí wá sí mọ́ṣáláṣí? Kí ló dé tàbí febi panu? Limadha nasumu wa limadha nusalli? Kí ló dé yama? I'lamu أننا نعبد الله لأننا خلقنا من أجلها. Sachez, mes frères et sœurs en islam, que nous adorons Allah subhanahu wa ta'ala parce que nous avons été créés pour cela. Allah subhanahu wa ta'ala nous dit dans le Coran وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونَ. Il dit, je n'ai créé les djinns et les hommes que pour qu'ils m'adorent. Donc le but principal pour lequel nous avons été créés, c'est l'adoration. Nous sommes créés, nous avons été créés dans le noble but d'adorer, de consacrer les adorations à Allah subhanahu wa ta'ala, le seul créateur des êtres humains et de tout être créé par Allah subhanahu wa ta'ala. Et donc, fasala bitalo fi dawasaye woni josi. Ọba wa bí wá wípé kí lóde tàbí sin lọ́wọ́ àwa máa ń sọ wípé níṣe là ń sin lọ́wọ́ nítorí pé Ọlọ́run dá wa nítorí ìjọsìn, nítorí pé Ọlọ́run dá wa nítorí àti wá sí wọn Ọlọ́run ọba alẹ́gbẹ́ ọlá. Ọlọ́run sọ̀rọ̀ Al-Qur'an ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun illa liyuwahhidun. Ọlọ́run ní mi ò dá wọn àlejò lásán, wọn sì ṣẹ̀dá àwọn èèyàn lásán bí kí ìbá ṣe nítorí àti máa wá jọ́sìn fún mi Ọlọ́run ọba alẹ́gbẹ́ ọlá. فاللهم لك الحمد على هذه النعمة العظيمة. إن جاء الله وبارك الله تيني أقوى تي أولواني أقوى grâce à Allah subhanahu wa ta'ala, nous le louons à cause de ce bienfait, à cause de cette grâce énorme qui consiste à reconnaître et à savoir le but pour lequel nous avons été créés. Après nous voulons alors, abatoya kiyama entawashi لأنه ليس كل من وجد يعرف الغاية من وجوده. Nítorí wípé kì í ṣe gbogbo ẹni tí ń bẹ láyé ló mọ tó wá ṣe láyé. Ce n'est pas tous ceux-là qui vivent, qui sont vivants sur la terre en tant qu'êtres humains, qui savent, qui reconnaissent la raison pour laquelle ils ont été créés. Non, ce n'est pas tous ceux-là qui vivent sur la terre qui connaissent pourquoi ils vivent. La majorité des hommes, ils vivent sur la terre, mais ils ne connaissent pas la raison pour laquelle ils ont été créés, et ils pensent qu'ils ont été créés dans l'intention de venir faire la vie, construire des maisons, se marier, faire des enfants, jouir de la vie et se finir comme ça. Non, non. Àwọn ẹlòmíì tí wọ́n gbàgbọ́ nìyẹn, èyí tí wọ́n gbàgbọ́ ni wípé àwọn wálé ayé láti wá bímọ, láti gbéyàwó, bímọ, kọ́lé, ra mọ́tò, ṣe fàájì jayé. Wọ́n ní àìké kò mẹ́ para bì bẹ́ẹ̀, àìké kò mẹ́ para bì bẹ́ẹ̀. Àìgbọ́n ti wọ́n sọ́ba. Wọ́n ní pé káwọn jẹun, káwọn ní vivre láyé dáadáa. Alors, ṣàánú wa. Il y a des pays qui vivent dans l'intention de manger et ils mangent dans l'intention de vivre. Ils jẹun pour les manger, ils se chaillent pour les manger. Donc, moi, j'ai láyé nìyẹn. Il y a des pays beaucoup de gens qui ont وليس كل من يعرفها يسعى في سبيل تحقيقها. Et ce n'est pas tous ceux-là qui connaissent la raison pour laquelle ils ont été créés, qui œuvrent dans ce sentier-là. Il y a parmi les êtres humains ceux-là qui reconnaissent pourquoi ils ont été créés. Mais la majorité de ceux-là, beaucoup parmi ceux-là, ils n'œuvrent pas dans le sentier
de concrétiser l'adoration à Allah subhanahu wa ta'ala. Ils savent qu'ils ont été créés pour l'adoration, mais ils n'adorent pas Allah subhanahu wa ta'ala. Bien qu'ils le sachent. Quand on voit ce qu'on gagne, Jama, وليس كل من يسعى إلى تحقيقها يتنبه إلى شروط قبولها. Et ce n'est pas tous ceux-là qui connaissent la raison pour laquelle ils ont été créés, qui font attention aux conditions pour lesquelles les actes d'adoration sont acceptés de la part d'Allah subhanahu wa ta'ala. Ugbani to waye kono mon to wa se láyé jama kí la wa ṣe láyé ìjọsìn ni. E wa ṣe ugbani to mọ̀ wí pé Ọlọ́run la wá sìn láyé náà ní sìn lọ́hùn láyé. Èyí wá ṣe gbogbo ẹni tí ń sìn lọ́hùn láyé èyí ni wá ń ṣe gbìyànjú lórí wípé àwọn májẹ̀mú wo ni ó jẹ́ k'Ọlọ́run gba ìjọsìn wa. Beaucoup parmi les frères et sœurs de l'islam sont en train de jeûner actuellement, ils sont en train de prier actuellement, surtout dans le mois sacré, mais ils ignorent tous les raisons pour lesquelles ils ont été créés. Pourquoi? Parce que ceux-là ne jeûnent que parce que leurs parents jeûnent. Quand bien même ils le savent, mais ils ne prêtent pas attention aux conditions pour lesquelles les actes sont acceptés d'Allah subhanahu wa ta'ala. Le jeûne du mois de Ramadan ne sera pas accepté de tous les jeûneurs, non. Pourquoi n'y a-t-on pas le soleil sans nous dire avec toi? Pourquoi n'y a-t-on pas le soleil sans nous dire avec toi? Pourquoi n'y a-t-on chez Sahara quand nous sans nous dire Sahara tout chez Yama? Awodo tati no nile aye, awodo tati disina no nile aye. Njoa yaka shia sheda no bi Yama, asigoti to Yama láti tagi láti soji. Ayakia soji, ayakia taji, níbi àwọn májẹ̀mú èyí tí máa ń jẹ́ k'Ọlọ́run gba ìjọsìn. Ẹ̀bá wọlé ayé ní ìsìn ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn iṣẹ́ olóore ń lọ. Àwọn èèyàn ń gbààwẹ̀ o, wàláhì àwọn èèyàn ń gbààwẹ̀. Àwọn èèyàn sì ń kírun, mọ́sálásí máa ń kú dáadáa nínú Ramadan yìí ni. Aṣáájú àkọ́kọ́ lè máa ń mú kò bá salatul Isha, Allahu Akbar. Àwọn èèyàn pọ̀ dáadáa, Allahu Akbar. Àwọn èèyàn pọ̀ tí wọ́n kírun lásìkò yìí, àwọn èèyàn pọ̀ tí wọ́n gbààwẹ̀ lásìkò yìí. Àmọ́ ẹ dákun jàmá, ǹjẹ́ kò yẹ ká wádìí ká mọ̀ tó fà tàbí kírun? Àbá mọ̀ tó fà tàbí kírun, èrò tá ń kí àwẹ̀ tá ń gbà, kí ni tí ó jẹ́ k'Ọlọ́run gba níjọsìn? Àìmọye èrò tí wọ́n ń pè ní rádíò olókìkí lápájá ló ṣe onígbọ̀wọ́ rẹ̀, àmọ́ Ọlọ́run nígbà. Àìmọye lápájá ló sanwó wáàsí, òun ló nígbọ̀wọ́ wáàsí, wallahi Ọlọ́run nígbà. Àìmọye iṣẹ́ olóore táwọn èèyàn ń ṣe, àwọn nìkan ní ìsìn kò sí ojúmọ́ tó mọ́ táwọn èèyàn fún ìyànà oúnjẹ ní Ramadan yìí, àmọ́ wọ́n ní gbẹ̀san lórí ẹ̀. Àìmọye iṣẹ́ olóore lóyìn tó ṣe wípé c'est pas facile d'accomplir les bonnes actions. Ce n'est que la volonté d'Allah subhanahu wa ta'ala et sa grâce qui vont faire que toi tu seras compté parmi ceux-là qui vont pouvoir le faire. Mais quand tu le fais, il faut que tu prennes attention. Quelles sont les conditions pour lesquelles Allah subhanahu wa ta'ala accepte les bonnes actions? D'abord, on va œuvrer pour rien, on va jeûner pour rien, on va prier pour rien. Jama il va dire parce que je faut jama. Kenya mama jamu. Et tu m'as dit que l'on va dire ya ibadallah, ayyarusi Allah. اعلموا أنه يشترط في جميع العبادات حتى تقبل عند الله عز وجل ويؤجر عليها العبد أن يتوفر فيها شرطان. أيام wípé gbogbo iṣẹ́ olóore tá máa ń ṣe, gbogbo iṣẹ́ ìjọsìn tá máa ń ṣe nílé ayé tá wáyé kó tó di wípé Ọlọ́run ó pa ní ìjọsìn fẹ́ nìkan, kó tó di pé Ọlọ́run ó ṣe nìkan lẹ́san lórí rẹ̀, dandan ni kárí májẹ̀mú méjì kan bẹ̀. La budda min tawaffuri shartayni wa illa fala. Dandan ni c'est obligatoire avant que les actes d'adoration ne soient acceptés par Allah subhanahu wa ta'ala. Le serviteur d'Allah subhanahu wa ta'ala qui aura accompli ces œuvres-là, il devra respecter, remplir deux conditions principales. Les conditions sans lesquelles les actes d'adoration ne seront pas acceptés. Àwọn májẹ̀mú méjì yẹn, ẹni tí ó bá mú wá sí ìmúṣẹ Ọlọ́run nígbàjọ́ sí yẹn. Májẹ̀mú àkọ́kọ́ jàmá, òun ni al-ikhlasu lillahi azza wa jalla. Al-ikhlas.
on est amené, il faut penser. La sincérité constitue la première condition pour laquelle Allah subhanahu wa ta'ala accepte les actes. Al-Ikhlas. Quel est le al-Ikhlas? On y faut penser. Quel est il faut penser? On y veut que l'un tout le monde, l'un tout le monde, qu'on voit c'est long, l'un tout chez lui produit, l'un n'est qu'un ouvrier. Jama, quand on dit vivre en sonné par Ikhlas, et on y Ikhlas, c'est quoi la plus grande sincérité? Ce qui constitue à ne associer aucun partenaire à Allah subhanahu wa ta'ala. Al-Ikhlas on est à Tawhid, on est Shalom Lacho, l'unicité d'Allah subhanahu wa ta'ala dans les actes d'adoration. Bani Kamam Benaye, Bibamba Welowonowe, Boba Shelipe, Kusiolon Lacho, elles sont pour lui, on y a dit chef pour lui, il chez lui, il y a beaucoup parmi les frères et sœurs en islam qui sont en train de jeûner aujourd'hui, actuellement, mais ils sont des polythéistes. Ils ont beaucoup de dieux qu'ils adorent, ils ont beaucoup de divinités qu'ils vénèrent, ils ont beaucoup de dieux qu'ils adorent, à qui ils consacrent leurs actes d'adoration, ou bien quelques actes d'adoration, mais ceux-là jeûnent toujours avec nous. Ne perdez pas votre temps, revenez à Allah subhanahu wa ta'ala. Après, il y a on est les mêmes pour moi quand nous sommes payés en l'arbre là. Pour moi quand nous sommes payés, elle n'est pas chez Baï, alors on est bas là. On va te dire on s'en va évidemment. Tu vas te dire on va te dire bon. Alors on va se quand on va dire papa chez vous il y a des mots, il y a des moments, il y a des prêches, il y a des prédications que tu les fais. On ne te donne pas de l'argent pour ça. Tu ne vas pas descendre de mimbar, on va te dire salam alaikum imam, bon travail, bien fait, bien dit, non. Àwọn èèyàn mi ní ìjàmá àwọn èèyàn ó fàájú lórí ìjàmá nítorí wípé wá sí yẹn ó kàn ó débi tí ó yẹ kó dé nínú aya a ṣe wá sí nítorí ká gbowó jàmá wa ma li ahadin indahu min ni'matin tujza illa ibtigha'a wajhi rabbihil a'la wa lasawfa yarda. A ò béèrè owó lórí wá sí náà ṣe jàmá ká ní pé tí owó ni ẹ̀yin ní owó tẹlifóònù mọ́ àwọn tí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn tẹ́lẹ̀ náà èyí ni wípé ìtorí owó kọ́ra bí jẹ wáàsì a ò sì ṣe wáàsì nítorí pé ká lè kí wa wípé ọmọ ọ̀rọ̀ sọ ilẹ̀ èyí aucun il sait bien parler il connaît bien il sait bien dire non c'est pas pour celui-là qu'on est en train de parler on est en train de parler à cause d'Allah subhanahu wa ta'ala pour le but principal qui est l'entrée au paradis. Après on a le jama après on a Nabi Muhammad sallallahu alayhi wa sallam on la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Il dit nul d'entre vous ne sera véritablement croyant, personne aucun d'entre vous ne sera véritablement croyant jusqu'à ce qu'il va aimer pour son frère ce qu'il aime pour lui-même. Elle est canonnier les deux bagos de nous. Titi tu fais un team fait pour la réforme yare. Quel était le fait pour la médiama? Al-Jannah les gamins. Et il veut voir ni veut voir nous et il veut voir non il veut voir Jahannama. Voir ni fetina. Effectivement ni signé ni mauvais sort du monde soit yama. Les tons lui mauvais cadeau pour aller dans le Jannah. Pour le golan c'est donc pas d'immen. Pour le golan atemi jama mi gbogbo títí gbọ́ mi àjọ pàdé láti Jannah àwọn dúpẹ́ fún Ọlọ́run wípé alhamdulilayi wípé Ọlọ́run ní kí lè máa mú wí Ọlọ́run sì ní káwa náà gbà ká máa tàkó náà nítorí wípé bá torí owó tẹ fẹ́ fún yàn kì í má sọ̀rọ̀ Ọlọ́run bí mi láti kì í àwọn yàrá àyùmọ̀yé àwọn ẹni tó ṣe wípé wọ́n ń gbádùn lọ́dọ̀ jàmá wọn bí tí Ramadan dé lónìí táwọn pè ní 14 lónìí ìjẹ́lómi fi jẹ sàárì jàmá ní pé jàmá àìmọye mílò àìmọye mílíkì àìmọye bọ́ǹbìtà àìmọye ẹyin àìmọye búrẹ́dì àìmọye ìrẹsì àìmọye tọ́kì àìmọye chíkì tí mọ́mú mi ń gbádùn wọ́n ra mọ́tò fún mọ́mú mi dán o wọ́n kọ́lé fún mi àmọ́ wọ́n tún ayé ti ẹ ṣe wọ́n tún àlèkè àmọ́ tí wọ́n ṣe wọ́n ń bọ̀ wá bí ẹ ṣe pè lọ́rùn ẹ̀yẹ́ tó kọ́ nínú jàmá ẹ̀
ó sì mọ̀ pé lágbájá báyìí ń ṣẹbọ lágbájá báyìí ń ṣe ṣíríkù ó sì pèsè àkíyèsí ó sì náwó ẹ̀ ọba díjọ lẹ́yà òun ni ó pa ẹran fún ẹ Allahu Akbar òun pa ẹran fún ẹ nítorí pé kójú mọ́ tì ẹ́ lọ lẹ́yà pé ìmọ̀ọ́mù náà kàn kágbádá lọ ó padà lásán àmọ́ ìwọ ògbìyànjú lórí pé bóun ló ṣe wọ́n gbọ́dọ̀ kì í àmọ́ níbi ìyá ọlọ́run ẹni tí ń sùn ní jímọ̀ kó mọ́ sùn mọ́ kó lọ́ ṣàlọ́ra wá sí ìdí kọjá ká mọ́ sùn yàmá bọ́n bá ń kọ èèyàn kan kó dìde kó lọ ṣàlọ́ra kó ṣe fún tíìnì kó padà wá nítorí pé nǹkan fẹ́ gbọ́ lónìí ó súnmọ́ kó mọ́ gbọ́ ọmọ jẹ́mọ́ à ń ṣe ìjọsìn a sì pọ̀ lẹ́ni tí ń ṣe ìjọsìn wàláàkí ọ̀pọ̀lọpọ̀ wa a ń ní ìgbàdo sẹ́yìn ìgbaniyan níṣẹ́ là ń pọnmi sínú apẹ̀rẹ̀ nítorí wípé èyí tí ó gba ìjọsìn ẹlòmíì jẹ́ ti ń bẹ lára rẹ̀ sì ń ṣe àwọn kàríkùn jíjì wọ̀mílẹ̀ ẹ̀jẹ̀ ibi wọlé ẹ̀jẹ̀ ibi jẹ́ mẹ́tún sàṣẹ̀ ìtàní sàṣẹ̀ ìtọ́ná. Tu es en train d'accomplir les actes d'adoration, mais les actes qui annulent ces actes d'adoration, tu les accomplis en même temps. Tu es en train de perdre ton temps pour rien. You just wasting your time for nothing. Try to wake up, my brother and sister. D'accord, dis, sọjí jọmọ àti ń gbàwẹ̀ ti pẹ́ wọ́pọ̀ yẹn lómi ti ń gbàwẹ̀ láti ibi 50 ans ọlọ́wọ́ gbà á náà nítorí pé ó ní òkà kan lọ́wọ́ ó ní òkà yẹn òkà tí mo ń ṣọ́ ni ó ní gbé kúdè ni wọ́pọ̀ yẹn ọlọ́wọ́ gbà àwẹ̀ tó ń gbà yìí wọ́pọ̀ lọ pé gbogbo ìmáàmù ìlú jọ pé gbogbo ìmáàmù ayé jọ wípé ń gbọ́ ẹni tí bá ń lo òkà tí fi ń ṣọ́ ara rẹ̀ tó gbà pé irin lásán òun ni ó dáàbò bò òun níbi aburú ayé ṣọ́lọ́wọ́ gbà àwẹ̀ àbọ̀rọ̀ nígbà ọlọ́wọ́ nígbà ọlọ́run sọ fún Al-Qur'an ó ní wa qadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura ọlọ́run nígbà tá a gbéṣẹ́ wọn yẹn o èèyàn tó kíyẹn agbéyẹ o àwẹ̀ tí wọ́n gbà yẹn agbéyẹ o àwọn rí wípé wọn ò ṣọlọ́run láṣọ bẹ́ẹ̀ wọ́n wá nǹkan míì lágbára lẹ́yìn ọlọ́run wọ́n sin nǹkan míì lẹ́yìn ọlọ́run wọn ò gbé ọkàn fọlọ́run nìkan ọlọ́run ní níṣẹ́ la kú dẹnu bí olùgbọ́ quand nous avons examiné les œuvres qu'ils ont eu à accomplir dans la vie d'ici-bas et on a constaté que ces œuvres-là dans ces œuvres-là on n'y a pas trouvé la sincérité à Allah subhanahu wa ta'ala. Ceux-là qui ont accompli ces œuvres-là sont des associateurs. Nous avons rendu les œuvres-là poussières et papillées. Et ils ne vont en profiter nullement. Nítorí kí ni jama wọ́n ṣọ́nà wọn láti ní ìjọsìn wọn jama kí ni wọ́n bá bá jama ìyẹn ni wípé kọ́nà wọn tó gba ìjọsìn yẹn níjọsìn dandan ni wípé ṣọ́nà wọn láti ìyẹn làkọ́kọ́ májèmú àkọ́kọ́ hādhā huwa ash-sharṭu al-awwal. àyẹ̀mọ̀ ìmọ̀mú mi ti fi wá kí aṣáájú wàláhì ni kò ní aṣáájú jama tó tò sí lẹ́yìn wọ́n kẹ́ ń ṣe lẹ́yìn ìmáàmù aládùúgbà yìí dá ìmáàmù onígbòǹgbòǹ ìmáàmù panumáàbò kì í bá bò wíjọ́ ìmáàmù tó ní kòkò kan ní ìkòlé tí fi máa ń gbóògùn tààràtà ẹ bá kírun bẹ́ẹ̀ nírun ìmáàmù ẹlẹ́gbọ́ ìmáàmù ti ń gbé gbèsè lọ sórí ta onígbòrògbò ní gbẹ́bọ̀ sálú ayé bàbá fàyà aláwùká fàyà ìyásẹ̀ ẹ bá di aago kan òru ẹgbẹ́ lọ sórí ta mẹ́ta ó tún kọ́ ní lọ́fọ̀tẹ́ pa ìmáàmù yẹn fẹ́ kọ́ ìwọ̀n jahannama ni Ànábì Muhammadu oníṣòro láyé àdúgbò oníṣòro láyé oníṣòro láyé ẹnìkan ò ní wà láyé kó má níṣòro díẹ̀ ìṣòro ẹlòmíì làlàáfíà tọ́lọ́wọ́ fi tán ìṣòro ẹlòmíì là ìsí owó ìṣòro ẹlòmíì là ìbímọ ìṣòro ẹlòmíì là ìlọ́kọ ìṣòro ẹlòmíì là ìláyà àmọ́ kí ni solution? The solution is in your religion. Solution wà nú ẹ̀sìn yẹn jama padà sínú ẹ̀sìn yẹn kò béèrè ìyẹn gbígbé gbogbo ẹni tó bá wà lórí ọmọ pípé ìsìn lọ ẹ lọ mọ́ṣáláṣí ìgbà wo àmórí wípé kíní kan bẹ nínú ẹrù tó tá à ń pè ní ẹ̀kọ́ aláìyàwó yẹn kò ní ṣiṣẹ́ kò ní dìbì kan tó fi kú dànù bí olùbọ̀ náà le shirk l'association de partenaires à Allah subhanahu wa ta'ala c'est un acte dangereux c'est un fléau qui impacte négativement tous les actes d'adoration c'est que ça les annule imam ba ganyanya o ni ni kan mu dili kila wan ba ka jama ta le pada so do do ba le kiwala Ànábì Muhammadu sallallahu alaihi wasallam oni man ataka hinan aw arrafan fasaddaqahu bima yaqulu faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alaihi wasallam Ànábì ló sọ bẹ́ẹ̀ oni ẹni tó bá lọ bá babaláwo nílé abọ́lọ́bá yẹ̀mí wò alágbèéká quiconque va visiter un voyant
un charlatan qui l'a consulté, qui lui a demandé quelque chose, et après l'information, il l'a attesté véridique, il dit oui, vous avez dit vrai. Celui-là a cette mécru en ce qu'Allah subhanahu wa ta'ala a révélé à son prophète Muhammad sallallahu alayhi wa sallam. Non. Il y a des gens qui ont été lolés au logo, il a yé, au titre qui kí ni wọ́n ń jẹ ní ológun ọ̀nà pé ọmọ mi fẹ́ lọ́kọ ọ̀nà kí n mórúkọ ọkọ yẹn wá ẹjẹ́ àjọ wo ṣé ìràwọ̀ wọn papọ̀ bí kò papọ̀ ẹni tó bá ti ṣe é rí ó ti kú ní Islam tó sì gbàgbọ́ wípé ní babaláwo yẹn sọ yẹn òdodo ni kì í ṣe mùsùlùmí ma wọ́n ní owó kan ló sọnù wá sí owó yẹn ó ti fẹ́ bí wàhálà lẹ́ o owó yẹn ń pọ̀ gẹ́gẹ́ ní o èdè ló pọ̀ wọ́n ní sẹ̀kẹ́ntì mi owó táwọn ẹlòmíì fi mú bí àtọ́tù jìyà sórí ẹ̀ wọ́n ní sẹ̀kẹ́ntì mi ní o sẹ̀kẹ́ntì mi lọ́dọ̀ yẹ nǹkan o nítorí sẹ̀kẹ́ntì mi ni wọ́n máa ń yẹ owó pa ó padà dìjà nínú lẹ́nu níbo ní ti ń yẹ nǹkan o tí wàhálà yìí ṣẹlẹ̀ ó yẹ nǹkan o wọ́n sọ pé ìyá ẹ̀ àjẹ ni ìyá ò sì ní kankan kò mọ kanjú kó ṣàlàtì àṣàlàtì fún mi lọ́sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ti dalẹ̀ ìyá ó sì jókòó sínú ilé yóò ṣàlàlá yóò sì máa ṣàṣàlàtì fún mi sọ̀rọ̀sọ̀rọ̀ yóò sì máa bẹ̀ lọ́wọ́ ìyá ò mọ kanjú yẹn lọ àwọn pàtó lọ bá olóorun rẹ̀ ó ní ìyá ẹ̀ àjẹ ni ìyá ẹ̀ ẹlòmíì ti lu ìyá ẹ̀ nítorí ẹ̀ ẹlòmíì lọ sọ́dọ̀ pásítọ̀ wọ́n ní ìyá ẹ̀ àjẹ́ni ìyá ẹ̀ ó sì lù ìyá ẹ̀ nítorí ẹ̀ kò sẹ́ni tí máa ń lọbẹ̀ tí máa ń fara rẹ̀ lọ jẹ́ máa ìyẹn ní wípé ẹni tó bá ti lọbẹ̀ ní tó lọ yẹ nǹkan wò tí wọ́n ti sọ fún mi pé a báyìí kàṣà báyìí kàwé ní tóun náà ń gbà gbọ́ kì í ṣe mùsùlùmí mọ́ àwẹ̀ tí ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n lọ́ ìdè kò ní lérè lórí ẹ̀ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Ọlọ́run ló sọ ànábì ló sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí yóò káwọn adé pé àlè sọ sallallahu alaihi wasallam ẹ máa wá sí káwọn àti máa ń gbọ́ ẹ kò gbọ́ ẹ yóò wá nàbí sára làwọn ẹ máa sára torí pé wá sí yẹn bá bàá jìbì mo ti sọ lẹ́ẹ̀kan àwọn wá sí káwọn ojúmọ́ ń kúrò tá a bá ń gbọ́ ó sì bẹ́ẹ̀ ta kójú kúrò láyé o wọ́n bá dàlù kí a máa kájọ rẹ́rìn-ín ọlọ́wọ́ ó jẹ kájọ wà ní jẹ́nà wọ́n tún máa ń tún sọ bẹ́ẹ̀ bá ṣe torí àlìjẹ́nà ni èmi ò ní sọ lẹ́yìn tí mo ń sọ yìí torí pé èèyàn kẹ́yìn sọ bẹ́ẹ̀ kan fẹ́ràn àwọn ìmáàmù tó máa ń lẹ́ẹ̀kì jù láyé ìmáàmù tí wọ́n sọ nípa bẹ́ẹ̀ tí wọ́n tọ́ mọ́ bẹ́ẹ̀ tí wọ́n kó mọ́ bẹ́ẹ̀ tí wọ́n gbowó ọpẹ́ bẹ́ẹ̀ ṣe gbowó àlùbáríkà àwọn èèyàn wọ́n lẹ́ẹ̀kì dáadáa àmọ́ tí wọ́n sọ pé ẹ̀kọ́ ẹbọ kò dá yẹn wọ́n bẹ́ẹ̀ lè ṣàṣẹ́lò mi àmọ́ àwọn gan ni wọ́n pòwe nínú òwe Yorùbá o wọ́n ní ẹbọ ní má ṣe kí ni èmi ọ̀bẹ́ nìkan ṣẹbọ wọ́n sì ní ẹbọ máa ń pa ẹlẹ́bọ àbí ẹni tí bá ti ń ṣẹbọ ẹbọ ní ó pa ẹni bá sì ń sàṣì àṣàṣì ní ó pa lẹ́sẹ̀sì gbogbo ẹni tí ń sálámà lọ́sàn tí ń sàṣì lóru ọlọ́wọ́ dà padà fún jama ìyẹn ni pé tọ́ba fẹ́ kọ́ lọ́n kó gba ìjọsìn yẹn níjọsìn wọlé wàláyé gbìyànjú kó fọ ìjọsìn yẹn mọ́ fún ọ náà al-ikhlas awwal shay. La sincérité, c'est la première des choses, la première des conditions pour lesquelles Allah subhanahu wa ta'ala accepte les actes d'adoration. Il dit, moi je suis un policier, je suis un gendarme, mais il y a la guerre imprévisible, les guerres inattendues, les balles en l'air. Comment me protéger Allah? Allah Akbar. Donc il faut que je me rende au village. En tant qu'Africain, parmi les valeurs africaines endogènes, il y a une bague qu'on prépare de façon spirituelle. Cette bague-là, quand tu la mets dans tes doigts, tu es protégé contre les balles. Est-ce que tu es protégé contre les bombes? Anti-balle, anti-balle. Est-ce qu'il y a anti-bombe? Alors, et moi, je suis un peu ogun osi dàbí yan ológun dàbí ọkà kò dàbí káńsù tara ẹni kàkàkà máa hàn ọba di kúrọ́rọ́ pápápápá gbù ó ní yeye aláwọ̀ ní ibì kan táwọn máa ń lọ wọ́n máa ń bá wọn jáde ni wọ́n sì máa ń ṣe òkà fáwọn táwọn máa fi sọ́wọ́ ayẹta ni wọ́n ń pè é ojú tiẹ̀ o ó láyẹta kò láyẹ bọ́ọ̀mù bí bọ́ọ̀mù bá dún lójú ayẹta yóò fún yẹn wọ́n ní àbá ọtún níbi tá a ti máa ń ṣe gbà wọ́n ní kàn mẹ́tí wọ́n pè ní ẹgbẹ́ ọ̀ tí ìjà sọ̀rọ̀ pẹ̀lú láyé àyìnbáyé ọ̀bàrà níwájú tírélà ọ̀bàrà rẹ̀ níwájú tírélà títí o yóò kọ́ ẹ̀ ọ̀rọ̀kọ̀ òkú láyé ni ó ti dé kí àwọn tìbẹ̀tìbẹ̀ ọ̀ní ara dí ọmọkùnrin ọ̀tọ̀ kábíyé kún nǹkan tí ń bẹ̀rẹ̀ abẹ́ kábà ẹ̀ fìmí ìfikùn kó lé di méjì ọ̀ntàn rẹ̀ lásán ni ìyẹn ní wípé bàbá ń wá ìṣọ́ láyé ọlọ́run ní máa ń ṣọ́ ni wàlá ìní àwọn èèyàn bẹnu iṣẹ́ ọlọ́pàá il y a des gens qui sont dans le corps armé depuis des années mais ils sont protégés àdúrà bẹ̀ tó máa ṣe jàmá
àgbàwà tó mọ̀ ṣe jàmá wallahi ni wọ́n ti ṣá àwọn èèyàn ládàrí kò sì wọlé wọ́n sì jogun kẹ́kẹ́ náà wọ́n jẹ nǹkan sára nǹkan tó máa ń jẹ tó máa ń pè ní àjẹsára yẹn wọ́n jẹ́ nǹkan kan sì ṣe wọ́n ti yìnbọn fáwọn èèyàn láyé wọ́n sì tún kù láyé lónìí wọ́n sì lo ogun kẹ́kẹ́ náà àwa torí pé àfẹ́ kú àwa ń lò ká sọ́wọ́ wallahi ni ọjọ́ kú ẹ̀ bá pé ó kù náà ni wọ́n lè má yìnbọn ó ṣe ṣe kó jẹ́ pé ẹ̀kọ́ náà ti máa ń pè pété àbí wọn ti máa ń pè kíni bàbá ó lè dún lẹ́yìn ìkúlẹ̀ ẹ̀kọ́ jásálì kìí àmọ́ ìbọn kọ́ ló dún jàmọ́ ìyẹn ni wípé en tant qu'Africain il faut oublier ces conneries là reviens à Allah subhanahu wa ta'ala kí ni máa ń pa ní jàmá àwọn onígan ni máa ń pa ní jàmá kí ni kà máa ń pa mí lẹ́kọ̀ọ́ il y a quelque chose qui me fait vraiment mal fáwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ ọlọ́pàá tí wọ́n tún ṣe oògùn nítorí pé wọ́n jẹ́ ọlọ́pàá ẹlòmínà lọ́wọ́ ìṣẹ́ ọlọ́pàá o àmọ́ ṣòfẹ́ lòun dírẹ́bà lòun òun wa mọ́tò ní accident lè wáyé lójijì ẹgbẹ́ ń bẹ lára tòun di gbín ẹgbẹ́ ń bẹ lára ẹ̀dí gbín kò sì gbé ẹ̀kọ́ mọ́tò náà ẹgbẹ́ gbọ́dọ̀ gbé ẹ̀kọ́ mọ́tò lẹ́gàn náà ni tẹ́gbẹ́ bá ti ń bẹ lọ́dọ̀ ẹ̀yẹ ẹ̀kọ́ gbé ẹ̀rọ lóyìnbó tẹ̀fí wá visa kì ẹ̀ sì ló ẹgbẹ́ kó gbé lọ Amẹ́ríkì àbí kó gbé lọ sí France kẹ́ lọ ṣiṣẹ́ owó kẹ́ wálé èké fíkì tí ò ní passport yẹmọ́ mọ̀mọ́gbọ́rọ̀ fún lórí wípé àwọn àtàjá Africain ẹjẹ́ àpadà kúrò ń bí gbogbo kìíní yẹn ká padà sọ́dọ̀ ta ní jẹmọ́ ọ̀dọ̀ ọlọ́wọ́ bá lè kẹ́ ọlá òun ní mọ́ ń ṣọ́ ní jẹmọ́ wallahi ni kò sẹ́ni tí mọ́ ń ṣọ́ ní lẹ́yìn ọlọ́wọ́ bá lè kẹ́ ọlá ọba ń wọ̀ ẹ́ lọ béèrè kọ́kọ́ ẹ ládùúgbò àtìyàn máa ń ṣe àdúrà àtìyàn máa ń ṣe wà lóríṣiríṣi gbogbo tó bá fẹ́ béèrè àdúrà wọn kọ ẹ ìyẹn ni pé tó bá fẹ́ kọ́ lóun kó pa ìjọsìn yẹn ní ìjọsìn ni ọ gbogbo táwọn sọ yìí ní ìsìn ẹnìkan ò ní pàtàkì ẹ o bí kì í bá ṣe ní tó fẹ́ kọ́ lóun kó ṣe kí ni o kó pa ìjọsìn tó ń wọlé il faut pas qu'on perde notre temps pour rien non on veut adorer Allah subhanahu wa ta'ala on veut consacrer nos temps pour les actes d'adoration mais il faut qu'on veille sincèrement sur les conditions pour lesquelles les actes sont acceptés par Allah subhanahu wa ta'ala jama ìyẹn ni wípé má jama àkọ́kọ́ ọ ní al-ikhlas èyí tó tóbi jù níbi al-ikhlas ní wípé kíni jama ọ ní pé ká ṣọlọ́run láṣọ níbi ìjọsìn gbogbo tí ń jẹ́ ṣíríkù ká ṣe kíni jama ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ́ kẹ́nà ká mọ̀ pọ́lọ́run nìkan ìlọ́ba tí máa ń dá gbogbo ní ọlọ́run nìkan lọ́ba tí a máa ń sìn ká má wo orogún fọ́nà bí tí ń wo kéré mọ́ wọ́n ní àfáà tẹ̀sán ìsájì wa dáadáa àmọ́ àsìkò tó jà ọ̀tà yìí nìsín ó ní nǹkan táwa máa ń ṣe o kí lẹ́yìn máa ń ṣe kí lẹ́yìn máa ń ṣe ó ní àbá dé ṣọ́ọ̀bù mi nìsín kankan bẹ́ẹ̀ o ẹrù ń bẹ lábẹ́ rẹ̀ ẹrù sì ń bẹ́ẹ̀ lóòótọ́ ẹrù ń bẹ́ẹ̀ lóòótọ́ ẹrù ń bẹ́ẹ̀ lóòótọ́ odindiri màálù ni wọ́n rí mọ́ bẹ́ẹ̀ wọ́n sì ti parí iṣẹ́ sáré kan tó rí mọ́ bẹ́ẹ̀ èèyàn lẹ́nu mìíràn má lẹ́sìn ṣọ́ọ̀bù ẹ̀ ọ̀lá ìyẹn ni tí bá ti ń ṣe kìíní yẹn ibi tí ó bá dé kò lè mọ́ ẹlòmíì yóò bá dé bí wípé yóò bẹ̀ sí máa pààyàn wallahi àìmọye aburú tí kìíní máa wá fà sínú ìlú ó gbé ìlú tẹ bá rí tẹ bá ti pọ̀ tí wọ́n ń ṣoògùn ìlú yìí wọ́n lè farabalẹ̀ láéláé bírù kan bá ń bẹ tí wọ́n bá yí ṣoògùn wọ́n lè gbé ìfọ̀kànbalẹ̀ ó wà ń bẹ àwọn tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa ṣoògùn tí wọ́n ń jáwé tí wọ́n ń wo wíwẹ́ tí wọ́n ń lálélá tí wọ́n ń tọ́ títọ́ tí wọ́n ń jó tíjó ẹ̀rí pé aburú yóò máa ohun burúkú yóò máa jálò burúkú ohun burúkú yóò máa jálò burúkú nínú ìlú náà nítorí pé tọ́ bá ti ṣoògùn kan ẹ ti ránṣẹ́ pàlìjẹ̀nu àlìjẹ̀nu kan ní ó dùn ní ó gbógun yẹn ṣiṣẹ́ pàlìjẹ̀nu bá wá ṣiṣẹ́ níbi kan tó bá di kọ́ńkàtà apá àwọn èèyàn ní ká mọ́ àlejò lè gbówó lè bínú gbà mí kó da mọ́tò mú síbi kan ẹgbẹ́ pásítọ̀ ń ṣẹlẹ̀ àyìnmáyé oríṣiríṣi ń ṣẹlẹ̀ lọ́la pàwọn èèyàn ń ṣoògùn burúkú ni àyìnmáyé ilé ní wàtò ẹgbẹ́ wọn gbọ́dún nínú ẹ̀dẹ̀ ni ẹbí yóò lọ kọ́lé kò lè gbélé náà mọ̀ ilé yẹn máa ń gbóná máa ń nítorí tó rí mọ́lẹ̀ wọ́n gbé àbá tó mọ̀rú kí àṣẹkọ̀ wa èmi kọ́ bọ́dí wà lọ lábà tó mọ̀rú kí àṣẹkọ̀ wa kí ẹrú káàsì lólé náà ó ti rin ìṣẹ̀pẹ̀ náà wọnú ilé ó gbó ṣàbùrúkú kẹ̀ sí yàrá ìyẹn wá dàgbọ́ tóbi wá mí hìhì ní yàrá wọ́n ní káfà kọ̀kọ́ ẹjọ́ lókè ọmọlọ́wọ́ láàrín oníṣẹ́ dé tòrótòrò ẹgbẹ́ kọ́ èdè ìdíbà yìí káfà tí àlásán wọ́n ní kó wọ́n lọ múra àyíbẹ́yẹ ní ẹ̀ẹ́mẹ́tíṣẹ́ nínú ẹlòmí ti jìjẹkújẹ ó ti mọ̀mọ́kúmu ó ti lálàkúlà ó wá di nǹkan ní ìṣẹ̀lẹ̀ àrísí wẹ́ni tó ṣòro kí a kó kákọ́ ní méjìlá kò ní ṣiṣẹ́ torí pé ọkàn yẹn ti dọ̀tí tẹ́lẹ̀ ní ìyàbọ̀ nínú kí a ẹ̀ṣẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ọkọ̀ lómi ó kàmọ́ kakọ́ ni wọ́n wá sọ ní kùrọ̀ nìke jama ibi tá à ń lọ jìnnà jama mo sọ lẹ́ẹ̀kan mo ní wáàsí mi kì í ṣe wáàsí tí mo ń mówó jáde wáàsí kì í ṣe wáàsí tí mo ń gbèjà àfáà wá ti wáàsí fún ọlọ́la ìyẹn kọ́ wáàsí yẹn mi máa ń gbọ́ tí mo ń jáde tí mo ń fa dúró ni àmọ́ àgbẹ̀rẹ̀ yìí lánàá kìí àmọ́ pẹ̀lú ọlọ́run àlejòọ́lá kí là ń wá jàmá àlùjànnà níjọ ẹ wo ebi ń pa mí lọ́wọ́lọ́wọ́ yìí ebi ń pa yín náà ẹ má parọ́ ebi ń pa yín ebi yẹn yóò wà lágbára fáwọn disẹ́tẹ̀ ìyẹn yẹn ta mẹ́yìn ní wíìtẹ́ yàtọ̀ sí ti disẹ́tẹ̀ kan
bàbá lù nǹkan bí 18h30 Allahu Akbar àwọn èèyàn wọ́n máa ń yán ní hóhó ikùn yẹn tí ó ti pẹ́ kò sí nǹkan bẹ́ẹ̀ wọn ǹjọ́ yẹ ká máa ń yán kébi wá pa wá lásán yàn mọ́ ebi ò gbọ́dọ̀ pa wá lásán yàn mọ́ ẹjẹ́ àjọwọ́ lápẹ̀ tí ó yọ ẹjẹ́ àgbómi tàwhídù kaná ẹjẹ́ àjọwọ́ nínú ẹbọ ẹjẹ́ àjọwọ́ nínú ṣíríkù ẹjẹ́ àṣegíní ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlejò ọ̀la ní kan ṣoṣo jàmá ìyẹn ní bíbí Ọlọ́run sọ̀rọ̀ Al-Qur'an ní wa ma umiru illa liya'budu Allaha mukhlisina lahu ad-dina hunafa. Ọlọ́run ní il ne leur a été commandé cependant que d'adorer Allah, lui vouant un culte exclusif. Ọlọ́run ní ìtawà pọ̀wọ́ láṣẹ rẹ̀ ọ̀kọ́já wípé kí wọ́n máa sin lóhun nìkan ṣoṣo, kí wọ́n pa nǹkan mí pọ̀mọ́ lọ́hun, kí wọ́n sì máa bẹ lẹ́ni mímá, kí wọ́n máa bẹ lẹ́ni tí ó ṣe Ọlọ́run láṣọ níbi gbogbo ọjọ́ sí yẹn ìtọ́nà ọba láṣẹ ni ẹ̀yàn wọn. Wallahi, tel a été l'ordre divin, l'ordre d'Allah subhanahu wa ta'ala, c'est que quand tu veux adorer Allah, il faut lui vouer un culte exclusif. Il ne faut adorer rien qu'Allah. Il ne faut rien associer à Allah subhanahu wa ta'ala. Alors, il y a un petit peu de choses qui alors bí bàbá jáde kúrò lé ẹtì ó ti yé yín dáadáa ó ti yé yín ó ní tí ó ṣe náà kókó jáde kúrò lé ó padà kú bẹ́ẹ̀ lómi ìjàmá ọlọ́run ló sọ náà Al-Qur'an ó ní wala yuflihu as-sahiru haythu ata alẹ́ ní tí bá ń ṣoògùn kì í dáa fún ibà ń da láàárọ̀ kò ní da lọ́sàn ọba da lọ́sàn tipátipá ní òfin da lálẹ́ ọba wa ṣe yẹn ní tí ń da lálẹ́ àlùkìyàmọ̀ kò ní da ọlọ́run ló sọ bẹ́ẹ̀ c'est Allah qui l'a dit ceux-là qui sont des associateurs, ceux-là qui sont des magiciens ne vont jamais réussir. On les yéji, alors nous sommes bêtes. Àìmọye àwọn ẹnìkan tó ṣe pé tí wọ́n ná lánàá owó ńlá ni àwọn nítorí àlùjẹ̀nú burúkú tí ń bá wọn gbé kiri ẹ̀ wá pàtó pàṣẹ dàgbọ́ ó di nǹkan mi ẹlòmí ìyàwó látara ogun ni àwọn ọ̀dọ́ ló wá pọ̀jù ń bẹ lónìí nítorí kí ni a fẹ́ lówó òjijì a fẹ́ kọ́lé dandan nílé ṣé dandan nílé ṣé dandan lówó ni ṣé dandan ní mọ́tò ni ṣé dandan ní ká ní àrísìkì dandan kọ́ ẹni àwọn ní àjùmọ̀ bí òkò tàánú ẹni olúwa bá rán sí ni ẹni ń ṣe ní lóore àìmọye àfọ̀ṣẹ burúkú tí ń bẹ lọ́dọ̀ àwọn ọ̀dọ́ lónìí àìmọye bàbá olówó tí ń kó fún yàn lásìkò níbi ń kó fún wọn wọ́n gbẹ̀yàn lórí afẹ́fẹ́ wọ́n gbẹ̀yàn ní fètèèté báyìí àṣìṣọ́pá ń gbà wẹ̀ yàn wọ́n àgbàwẹ̀ wo àkàn ń ṣeré ni o ọlọ́run bá lè kẹrẹ́ fi wá ṣe kún gẹ́rin yóò gba gbogbo ìjọsìn wa yóò gba ní ìjọsìn ìyẹn ni wípé èyí tí ń jẹ́ la sincérité ọ̀hún ni wípé gbogbo tí ń jẹ́ ìjọsìn tó bá fẹ́ ṣe quand tu veux accomplir un acte d'adoration il ne faut chercher à travers cela que l'agrément d'Allah subhanahu wa ta'ala gbogbo ń tá mọ̀ sọ lọ́rọ̀ gbogbo ń tá mọ̀ ṣe níṣẹ́ bàbá ṣe bàbá sọ bàbá oníwà ká ṣe nítorí tani jama Allah subhanahu wa ta'ala telle est la seconde partie de la compréhension normale de al-ikhlas, la sincérité. Quand tu es sincère dans tes actes d'adoration, tu ne dois jeûner que pour Allah, qu'à cause d'Allah subhanahu wa ta'ala. Mais malheureusement, il y a beaucoup parmi nos frères et sœurs en islam qui jeûnent à cause de leur mari, à cause de leur femme, pour plaire à leur patron. Tu es en train de t'amuser pour rien. You are wasting your time for nothing. Quel est le débat, Yama? Un gars qui dit ọ̀rẹ́ ti ń jẹ́ lókù ẹnìkan ń jẹ́ lókù mọ́nù lánàá lókù mọ́nù ní pẹ̀lú islam kò sí lókù. Quel est le débat? On dit bon, oui, ma copine là, bon, elle est la fille de Aladja. Donc je dois aussi jeûner avec elle quoi, pour lui plaire quoi. Je dois lui faire plaisir, elle est ma chérie quoi, chérie. Ah là ouais, quelqu'un oui chérie. Àwọn bẹ gba wẹ gba nítorí ẹlọ alóbi gba wẹ nítorí lè máa ń kílè mọ́mọ́ lè rí gba aláwọ̀ ẹni ọba sọ fún yìí yóò kàn máa ń yẹn ní kálọ̀ pé ń gbẹ tààrà òun ṣeré ni. Il ne faut jeûner que pour Allah car Allah seul. Allah nìkan ni kò máa ń gba wẹ fún wọn gba wẹ lómi aláwọ̀ ní níbi títí ń ròyìn àwọn ẹnìkan náà lóko. Ọ̀rọ̀ yẹn wọn alọ́ dá kó kàmí mọ́ wọn ká ìwọ náà mọ́ wọn ká gbogbo wa mọ́ wọn. Allah subhanahu wa ta'ala nous a fait le portrait d'une catégorie d'êtres humains, d'une catégorie de musulmans dans son livre saint, dans son noble Coran. Ceux-là, c'est des personnes pieuses. Ceux-là, c'est de bonnes personnes, des gens à copier, à imiter. On doit chercher à ressembler à ces gens-là. Qui sont-ils? Allah dit يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Alors on est nous, c'est des personnes, ils accomplissent leurs vœux et ils redoutent un jour dans le mal s'éteindra partout. Alors on sonne par Wenekani. Il est en train de faire le portrait d'une catégorie de musulmans. Et il dit ceux-là, quand ils font de vœux, quand ils font de promesses, ils tiennent à leurs promesses, ils réalisent leurs promesses, et ils ne sont pas des personnes qui font de fausses promesses. Viens me voir demain, le tissu sera prêt pour toi et ta famille, mais quand il va trouver zéro. Promesse ratée, promesse déshonorée. On connaît, mais ceux-là dont Allah parle, ils tiennent à leurs promesses. Ils accomplissent leurs vœux et ils craignent un jour dont le mal s'étendra partout. Alors on est comme maintenant, on est pas chemin qui a mon camp. On va chader au Vénican, on va demander au nage. Moi, c'est une paix, on doit qu'il y a un man et tout, je ne peux pas bourreau, au foucaïen. Abu Adona fuka kwere yo tabarale yo tabaroko yo tabamone yo tababalaba yo tabafa yo tabale mam ay maye mamu tedina le kiyama yo je pabambariya wallah aronda ko mo chitemini yawo mo chitena ne ya ala onya oni da wi yo won be rojo ye kina ma wa she wala oni ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا et offre la nourriture malgré son amour aux pauvres, à l'orphelin et aux prisonniers. Ces derniers, parmi les actes qu'ils accomplissent, parmi les actes qui ont fait que ceux-là ont été qualifiés de bonnes personnes, des meilleures créatures d'Allah subhanahu wa ta'ala, c'est qu'ils donnent, ils offrent de la nourriture aux personnes dans le besoin. Il y en a que parmi les actes que vous devez accomplir durant ce mois sacré, il y a le fait de nourrir les gens. Il y a beaucoup parmi les musulmans qui sont riches. Ils sont immensement, suffisamment, abondamment riches, mais ils sont avares, abonnés. Ils ne nourrissent personne à part femme, enfant, papa, maman, c'est fini. Même ami, c'est difficile même de trouver du pain chez lui. Bread n'a pas de pour la bread, la table ne peut pas. De côté, vous allez m'en connaître les candidats. Alors, on est dans le soleil, on m'a fait un longue. Àwọn tí wọ́n jẹ́ àwọn mẹ̀kúnnù, àwọn aláìní, àwọn nìkan bẹ̀rẹ̀ sí wọn ní tí wọ́n fi gbà wẹ̀ ẹ̀fún ọlọ́njẹ ẹ má yà àwọn sáwọn èèyàn ẹ tọ́jú àwọn èèyàn àwọn ọmọ òrukàn bàbá wọn ò sí láyé ìwọ sì ń bẹ fáwọn ọmọ tí a bí fún ọlọ́njẹ mọ́ fún ọlọ́njẹ àwọn tí wọ́n jẹ́ ọmọ òrukàn àwọn aláìní àtàwọn ẹlẹ́wọ̀n ọ̀rọ̀ ń dákun wọ́n sọ ọ́ dèrò ẹ̀wọ̀n láéláé ó pa àwọn tí ń bẹ́ẹ̀ bá wọn yọ wọn kúrò mẹ́ o wallahi ni kì í ṣàyè tó da ọlọ́run dákun wọ́n jà mọ́ ọ̀rọ̀ tá a mọ̀wọ́ tá a mẹsẹ̀ má jẹ́ kó gbé wa débẹ̀ èyí tá a ṣe tá a fi débẹ̀ má jẹ́ ká ṣe èyí tá a sọ tá a fi débẹ̀ má jẹ́ ká ṣe aláwọ̀ ní àwọn ẹni yìí nínú àwọn tó máa ń fún oúnjẹ òun nìyẹn ọmọ wa ń sọ gbólóhùn kan èyí ló dùn mọ́ mi jùlọ wọn ni innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Ils disent c'est pour l'agrément d'Allah. C'est pour la satisfaction d'Allah que nous vous nourrissons. Nous ne voulons de vous ni récompense ni gratitude. On ne veut pas de vous votre merci à travers ce acte-là que nous sommes en train d'accomplir. Non. Avons gagné tori quelqu'un. Biki ba chen beni tori Allah wa ba le korani kan shosho la bi bui longe avec kiwa avec sawale sonori Allahu akbar. Et baba ti ń fún wọn ní sáàrì kí ló tó fi fún wọn ní sáàrì kan lè sọ pé baba mọ́ fún wọn ní sáàrì náà nítorí kan lè ròyìn ẹ wípé ẹran aláyè máa ń parí ṣínú o wàláyé omi dáadáa kankan ọwọ́ ṣe ń torí ẹ náà ọdẹ bá mi sọ ẹ bá pèrún náà tán ẹ bá ti wá sí náà tán ẹ bá mi sọ pé lágbájá báyìí ló ní gbọ̀wọ́ ẹ you don't need it ọ nídìí ẹ jẹ̀mọ́ ọ̀nà kan ṣoṣo tó lè fi nídìí ẹ níbi pé bóyá pour motiver d'autres personnes à faire comme toi, peut-être pour cela seul. Avant on est comme un quand on est radio, et il comme famille. Mon radio, mon chiwasi. Tu as dit là tu me reconnais le chiwasi. Nous on sort, et on reconnaît le chiwasi pour nous. On est mohamed mais dit et va me bien ko kami. Quand on a pas tout chiwasi ni, quel kami comme boyen.
àmọ́ ẹni tó bá sọ ọlọ́ni ẹ̀ dáadáa ìní kò dá o àmọ́ ní ìdílé ọ̀bí sọ àlẹ́ orúkọ tó wọ́n ní Sheikh Al-Imam Ad-Doktor gílábẹ́ bí ṣe la nuridu minkum jaza'an wala shukura àṣẹ nítorí kẹlẹ́ sanwó lẹ́sàn wọ́n á sì tán jẹ́ àṣẹ kẹlẹ́ fún wa lówó kánípẹ́ torí owó ni ìmí ìlànà sọ fún yín tẹ́kọ̀ọ́ rẹ́rìn ni kánípẹ́ tàwádà ni mo lè ṣe ń pa ilé ìdáda ní ìsìlẹ́sì mọ̀ fún mi lówó àmọ́ ìyẹn kọ́ra wá ṣe ń bí àṣewáṣì kẹlẹ̀ fún wa lówó àṣewáṣì kẹlẹ̀ kọ́lé fún wa pọ̀ ní mọ́tò gbé sọ́dọ̀ ẹ ìtorí ẹ̀kọ́ jẹ̀ mọ́ akéwù kanwó kílódé akéwù kanwó àpárọ̀ kanwó lọ́pọ̀lọpọ̀ èèyàn mọ́ aṣàwàdà kanwó ẹlòmíì àfa àti ìṣèwọ́ àti jẹ̀mẹ́tẹ̀ gẹ̀gẹ̀rẹ̀ ni wa kọ́mẹ́dì lásán la nuridu minkum jaza'an wala shukura aqulu qawli hadha. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله أقول فلو لا كسي أشياء صلاة فانا محمد صلى الله عليه وسلم ọlọ́run wa bẹ ìjọsìn wa bá gba níjọsìn wa àwọn ẹnìkan bẹ wọn bẹ ní òsàárè mi gbàgbé wọn ti gbàwẹ̀ rí o wọn lè gbà tọdún yìí subhanallah jọ́kìnní àná là ń sọ fún mi pé lágbájá ṣaláìsí ọmọ kékeré sí ni lágbájá bọ́ sínú sàárè kò tí ì ṣe nǹkan láyé lágbájá bọ́ sínú sàárè ọfọmọ sílẹ̀ o lágbájá ti kú àwọn ìyàwó bẹ́ẹ̀ ńlẹ̀ o àwọn ìyàwó yẹn ti lọ́kọ ètò gbádùn ẹlòmíì ṣẹ̀rí sàárè tí ń ṣe fẹ́ nìkan ètò ń ṣe fẹ́ lòmíì ní sí kọ́dà bóyá ìyá ní í ṣe fún wọn tẹ́lẹ̀ tí ń ṣe ẹran fẹ́ lòmíì wọ́n jẹ sàárè wọ́n tún kí ìsìsì rí ẹ̀ ó wá kù sí ẹ lọ́wọ́ ìwọ tó torí ìyàwó tó sì lọ ìwọ tó torí ọkọ tó sin náà ó kù sí ẹ lọ́wọ́ ó bá kó láyé ọkọ ó padà fẹ́ lómi ìyẹn ni pé má ṣe nǹkan torí ẹnìkan láyé torí ta ni jama torí Allah subhanahu wa ta'ala ìyẹn ni pé àwọn ẹni eré tí wọ́n ṣiṣẹ́ eré bàbá ṣe kán wọ́n ní àwọn ò ṣe torí kankan o àfi ń wojú rí ta ni Allah subhanahu wa ta'ala ìyẹn ni kán má ṣe kankan torí ayé ẹ̀yẹ kó tó bàtà ṣe yìí mo dààmú kí n tó mú torí pé tọ́pìkì yìí bẹ́lẹ̀ èyí bẹ́lẹ̀ èwo la fẹ́ mú kò yé mi àlà dẹ yé mi tí mo wá sáré kọ ilé torí pé mo ní pé bàbá kírun bàbá gbàwẹ̀ bàbá sọ ń pa ilé yìí jama à ń jẹrẹ ni ó bá dàbí kìyà mọ́ ọlọ́run wa ní bí ìmọ̀mù jáde wá bí tí o sọ fún jama yẹn kí ni kí n sọ fún ọlọ́run jama mo ti sọ fún jama ọ̀hún mo sì dúpẹ́ pé jama ti gbọ́ wọ́n ti gbà ọlọ́run jẹ́ kalẹ̀ mú rò jama hadithu kan bẹ tí mo ń pa mí lẹ́kún nítorí pé ọlọ́run sọ nípa àáfàá nínú ẹ̀ ìmọ̀ ń bà mí lẹ́rù torí pé ọlọ́run sọ nípa àwọn olówó nú ẹ̀ kò sí ń bẹ lọ́wọ́ kí n lówó lọ́wọ́ abẹ́yẹn fẹ́ lówó lọ́wọ́ jùlọ ọlọ́run ó fún yín lọ́wọ́ ọlọ́run ó ṣe yín lọ́wọ́ ọlọ́run ó bò yín lárísìkí tó pọ̀ dáadáa hadithi yìí wá sọ nípa ẹnìkan tó tún jagun sọ́nà ọlọ́run ṣẹ́ni nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí ká jagun sọ́nà ọlọ́run ká lówó lọ́wọ́ ká náwó sọ́nà ọlọ́run lẹ́yìn yẹn kọ́ ká náwó sọ́nà ọlọ́run ká jagun ká sì kọ́ mímọ́ ká fi kọ́yàn iṣẹ́ ńlá ni kọ́rọ́rùn láti ṣe jama ìmọ̀ kíkọ́ kọ́rọ́rùn jama ẹwà ọmọlẹ́gbẹ́ tó ń gbé bí ebi ń pa kíṣà ní ọ̀pọ̀lọpọ̀ ní wọn àjọ tó bá gbé bisikí wá lè gé onídìí wọn ṣìkàn ní mọ́rùn bisikí mọ́mù bisikí rí ẹ ìjọ tó bá rí gàrí ọ̀pẹ́ ní fọ́lọ́hun alhamdulillah yóò yàtọ̀ náà ló fi dá ibi tó ẹkẹ máa náwó sí jùlọ ilé kéwú ni o ẹ máa náwó fún ọmọ lè kéwú kẹsì máa náwó fún àwọn tí ń kọ́ wọn ní kéwú kó lè ṣeé ṣe àmọ́ hadithu yìí ní agbára ó sì gùn èyí ní kàtẹ́rẹ́ ọ̀kan ní kàmbẹ̀ torí pàṣẹ kó ti lọ jama anabi muhammadu ọni tó bá di ọjọ́ kìyàmá àwọn ọjọ́ kìyàmá ọjọ́ ìsẹ̀ni ọjọ́ ìdájọ́ ni le jour du jugement dernier c'est le jour de la récompense le jour des comptes alors on va chercher le fond mais la première des personnes parmi lesquels Allah subhanahu wa ta'ala va juger le jour dernier, ceux-là qui seront les premiers à être jugés le jour dernier, le jour de la rétribution, il y a parmi eux un homme, il y a quelqu'un parmi eux, il a combattu sur le sentier d'Allah subhanahu wa ta'ala. On a des soldats dans l'homme, on a des soldats dans l'homme, àwọn ẹni tí wọ́n ń tara wọn lónìí táwọn lọ jihad kọ́ lẹ́ ń lọ o
jihad kọ́ lẹ́ ń lọ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì ń pè ń jihad ń bò mí gẹ̀yìn irọ́ ni o pòlítíkì lọ́pọ̀lọpọ̀ èyí tá ń sọ ni wípé ìgbà táwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀tá tí wọ́n gbógun tẹ̀ jẹ́ mùsùlùmí ẹ wá fẹ́ riposte ẹ fẹ́ dáwọn lóhùn ẹ fẹ́ répliqué ẹ fẹ́ jàjàngbara fẹ́ sí Islam nínú ẹ̀ náà wọ́n jagun sójú ọ̀nà náà wọ́n ráyè mùsùlùmí ẹ̀ ní gbébí yìí ná àbí ká pààyàn àbí ká lẹ́yìn kúrò bí wọ́n ní rárá àsì nígbà wọ́n jáde wọ́n jagun sójú ọ̀nà náà kò rọrùn Ọlọ́run ní Ànábì ní sallallahu alaihi wasallam ẹnìkan nù wọn ìlànà tó jagun sójú ọ̀nà náà ọwọ́ kú sójú ọ̀nà náà wọ́n pa sójú ogun náà iṣẹ́ kékeré kọjá náà wọ́n bá yọ ìbọn ní ìsìn wọlé àṣàlà ẹlòmíì yóò kó sábẹ́ mímọ́ àdìgẹ́ mọ́ bá rí ohun ìmọ̀rúkọ olúwẹ̀ ẹlòmíì ẹnu fèsì ní gbàjáde tó bá rí ìdá ọlọ́mọdé àmọ́ ogun májá mọ́ ọ̀tẹ̀ àwọn ọlọ́mọdé báyìí lọ sójú ogun ó jagun ó dojú kọ ogun ó rí èpè ìdá báyìí ọmọ yìí ti ń jẹ́ ìdá inú fíìmù lẹ́tì rí ẹ bá rí lójú ẹ̀sà ó rí ìdá gan ìdá tí kejì ti Fúlàní kejì tó fi pa mọ̀lú ó rí ìdá gẹ́gẹ́gẹ́ ìdá abojú méjì títí ń mì lójú ogun tí eré wo ló fẹ́ sọ̀kalẹ̀ ó sì dúró jagun náà títí wọ́n pa sójú ogun náà bàtà lùkìyàmá Ọlọ́run ní ẹ̀yin màláíkà ẹ bá mi mú wá fún mi fa'arrafahu ni'amahu fa'arrafaha Ọlọ́run wà fi gbogbo rẹ̀ tó ṣe fún yóò fi hàn nítorí pé ash-shaja'atu ni'matun min 'indillahi 'azza wa jalla kéèyàn nígboyà Ọlọ́run ni mo fún ní jama Ọlọ́run fi yé mi pé èmi ni mo fún ẹ lórí pé kò nígboyà ìgboyà tí mo fún ẹ tó fi lọ jagun nítorí ta ló fi jagun náà la première personne qu'Allah subhanahu wa ta'ala ou bien la première catégorie de personnes parce que c'est pas une seule personne c'est toute une catégorie un ensemble de personnes qu'Allah va juger le premier le jour dernier et il y a cet homme là qui a combattu dans le sentier d'Allah et il est mort martyr et il est mort sur le champ de bataille mọ́nàtí orin kan tó fẹ́ kún lẹ́ẹ̀kan mọ́ gbàgbé mà tí wọ́n sọ bàtàì mọ́nàtí fáwọn ọmọ ìyá ọlọ́pàá tí ń ṣe oògùn tí ò fẹ́ kú òpòrọ́ ni yẹn tí lè fa sẹ́nsẹ́ létí kọjọ́ tó gba kakí ọní je dis à mon père je m'en vais à la guerre je dis à ma mère je m'en vais à la guerre si je m'en allais et je revenais plus moi-même je sais que je m'amène pour la mort papa oh faut pas pleurer maman oh faut pas pleurer si m'arrivait à mourir au champ de bataille pas de soucis nous reverrons et pourquoi les balles il n'y a pas de soucis nous reverrons mais pourquoi au bague ne sais-tu pas que cette bague là ça te sort de l'islam parce que tu as l'intention que c'est elle qui te protège contre la mort qui le dit alors mi bẹ lọ ẹ bá yìí tó sọ síbi ó sọ ní la kàkàkà làwọn fi lọ ju ògùn akíkanjú lòun alógun má tìdí lòun nítorí ìbàdàn tó sàn ó sọ pé fọba pleurer si m'arrivait à mourir au champ de bataille pas de soucis nous reverrons vous reverrez ẹ gbogbo àfọlọ́ lórí ẹni kó wá tawakkal ala Allah ọba gbà fọlọ́ wallahi ni wọ́n yìnbọn bọ́lá wọn bá ní kò ní kẹ́yìn wallahi mo fi Ọlọ́run bọ́lá fún yín o tí Ọlọ́run bọ́ débẹ̀ ní ẹ àbá ọmọ dàkó kàyàsí kọ́ ló kẹjà fún àwọn ọmọ dákò káyàsí àwọn òwe dákúdákú tí ò ní túmọ̀ ọmọ dákò káyàsí àyèmọye ọmọ tó dákú kùrìsí ìrọ̀lọ́ fi gbé dìde ẹgbàgbé ni àyèmọye ọmọ tí ẹ̀mí ẹ̀ ti lọ ó ní pé ẹ̀mí ti kó ń bẹ̀ kò sí nǹkan bẹ̀ mọ́ kùrìsí ìrọ̀lọ́ fi dá padà wáyé ẹni ọmọ dákò káyàsí ìjàmọ́ àsìkò wa ti lọ àwẹ̀ sì wà lára ẹ̀mí náà bá sọ̀kalẹ̀ ní ìsìn kọ́kọ́ lọ sùn díẹ̀ náà ni ọlọ́kọ̀ ṣàlékún okun àti agbára wa èyí tá à ń sọ yìí àsọ nítorí kankan o nítorí kí ni jama k'ale jọ wàlú jẹ́nà ni wàlá. Ma plus grande joie c'est d'observer de voir ma jama le jour dernier entrer au paradis. Je voudrais bien, je souhaiterais qu'on entre au paradis ensemble. Ah, mashallah, Allah jayina wabi, mashallah, Allah jayina wabi. Ah, baba, adama, mashallah, itu mon béni. Alors on se dit qu'on libère. Alors on dit qu'on libère. Et fait ni bela la wala fi joko bayi yo. Asi perolo la fi joko bayi. Il fait non de qu'on l'écoute. Ìbẹ̀rù Ọlọ́run náà lọ́jọ́ kó lékún bọ́n bẹ́ẹ̀ náà bá lè kẹ́ ọ la gbogbo bùkátà wa ta fẹ́ gbọ́ ya gbọ́ ní Islam náà jẹ́ kí Islam kó tó wa gbọ́ bùkátà wa fún ọ ní Islam rákà méjì tàbá ṣe kó máa gbọ́ bùkátà fún wa bàbá kírun kan ọ̀rọ̀ dàkú máa ń tàtàrẹ́ fún wa gbọ́ bùkátà wa ẹni tí bá ń wá wọ́rọ́ dàkú bá fún ní ọwọ́ ẹni tí ń wá rízìkì bá fún ní rízìkì ẹni tí ń wá ọmọ bá fún lọ́mọ ẹni tí ń wá ọkọ alábàárìkà bá fún ọkọ alábàárìkà ẹni tí ń wá ìyàwó tó serious bá fún ìyàwó tó serious Ọlọ́run dàkú gbogbo ìtẹ́nìkọ̀ọ̀kan táwọn tọrọ yìí jẹ́ kó ṣojú ẹ̀mí wa èyí tó tóbi jùlọ Ọlọ́run dákun
tafitan ba ya katan ni kifiri je katan so ni gbolo la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam to ba jojo ken je kemi ati ka jo padi no aljanna al firdaus al a'la inna allah waliyyu dhalika wal qadiru alayhi allahumma rabbana ati nufusana taqwaha وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم إنا نسألك أن تجعلنا مسلمين اللهم اجعلنا مسلمين اللهم اجعلنا مسلمين ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم يا رزاق اللهم يا رزاق اللهم يا رزاق ارزقنا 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 رزقا حلالا طيبا رزقا كثيرا رزقا دائما غير منقطعين ربنا من كل مكان من حيث نحتسب ومن حيث لا نحتسب اللهم كل من أراد بنا شرا اللهم كل من يريد بنا مكيدا اللهم رد كيدهم إليهم اللهم رد شرهم إليهم اللهم إن كانوا مجتمعين اللهم فرق جمعهم وشتت شملهم اللهم زلزل الأرض تحت أقدام أعدائنا يا عزيز يا جبار اللهم كل من أعدانا اللهم ألق الرعب في قلوبنا اللهم ألق الرعب في قلوبهم اللهم ألق الرعب في قلوبهم اللهم انصرنا على من عادانا يا رب العالمين وصلى اللهم وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك